Kobi Bailey Seju kan pelu Joseph Okunola. Wa gbọdọ le sawari yi ti akọ nipa ti wa ninu iwe mimo o ni ese kan ninu bibeli to tumo aye yin o ni ese kan nibi ti olohun di ayan ma aye yin si ibe ni olodumare di irin ajo joanu ni tebomi bi o se ri n to waye wa se e gbọdọ wa ese bibeli to so nipa iredi waye yin lukori 3 ni ese 1 ese 15 o si wa si gbogbo ile ya jordani o n wa asubam ti si mi ronu pada fun imukuru ese bi ati kon sinu iwe oro wole Isaiah pe ohun eni ti n kigbe ni iju eyan ko lo ma be sawari eredi to fi wa saye baba are o le fi han iya are o le fi han paito re o le fi han olorun baba jesu to se baba ti wa o na ni o fi eredi waye ko wa wa han bo le ti se mo e gbodo ma ka iwe mimo ke ma sasaru ninu oro Olorun.